언제 몰랐니 이 언제 모르도 이샬레 이공라 Sebojo woju ba ti mo oyala oyala peregede Yoruba pe baba kuro loye tan odowuro baba wa kuro lowuro ki mo tan yin a pe ni ojo kan ri baba kuro lojo kan ri a bo sorun kan tari baba wa kuro lorun kan tari a je pe orun o ro la pe ni role baba kuro ran le o da sale baba kuro la sale o da aji gbogbo wakati atakoko si nbe nu ojo yo fore femi ateyin ama ko le fore femi ateyin o ni mo se ro yin pe ke ma funra o la se ro yin pe funra gbogbo le kile te ba wa pasa ofunra pasa jana ajo funra ajajin bo ni lo ba funro le ni oko e je mo pe nbi agbere aye ba mo ba kere gbe aye ba mo ba se ndorun ko la se fokun si be ya aye ba mo ba ti se nfoti si la se so ko re o agbaro ojo lasiko yi ko lohun oni lewo oni le gan ni oni gba fun mo ran yin gbogbo bi te wa pe eje ma funra ile ise bien tv na le tin wo mi o ile ise aladubai ka ta wa lori ede america ni texas ni austin te ka re wa nlo sogbo pele osun lori ede nigeria oruko temi o yi pada omo yin aburo yin ololufe yin le mi olaoluwa loruko temi je aduja maba to bi mi lomo lode ijesa ijesa osere oniyobi WWIP worldwide vision presenter aboloye titun BAW Baba Amasa owner of Africa ló mọ̀ kí yín pé ẹ̀kú lẹ́ o. Mo ní sẹ́ ẹ̀tí ìsàn ẹlọ́run kẹ̀pẹ́lú àkókò ìkọ́pẹ́ ẹgbẹ́ gbẹ́tọ̀ ẹ̀fúnra pípọ̀ àbá ẹ̀fúnra tuntun lórí ètò ẹ̀mí kọ́ lẹ́ nífẹ̀ẹ́ o. Èdò àlẹ́ nífẹ̀ẹ́ ń gbogbo ògbà. Ń gbogbo bẹ́ẹ̀ ti ń fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi láti Cairo ní Egypt ìyá mọ̀dínmọ̀dínà ọmọ wọn níwò odò ọmọ ọdọ ọba tí wọ́n fi Egypt ní Cairo ṣẹbùdó mo dúpẹ́ ọmọ mọ́. Mo máa ń sọ ń gbogbo ògbà pé gbogbo ibi tẹ́ ti ń fàtẹ̀ yìí sẹ́ ránṣẹ́ sórí ètò yìí tẹ́ ti ń mówó lápò ẹ mọ bẹ o torí ẹ̀ ní fọ́jú ara ẹ̀ ní fọ́jú ẹ̀mí ṣùgbẹ́lẹ́dùà ó fi ọ̀pọ̀ rọ́pò síbẹ̀. Gbogbo ibi tẹ́ ti ń wo lè ṣe bí ẹ ti fi ẹ o tẹ́ ti ń lówó ẹlòmíì ó dáńlóòdù ẹlòmíì ó ra dátà ẹlòmíì ó mo lọ́lọ́run ọba àmì òkè ó máa bò sápò yín. Agbé nǹkankan yẹ̀wò lórí ètò ẹ̀fúnra lọ́sẹ̀ tó kọjá. Ìpé pọ̀ lọ jàrá àtẹ̀jíṣẹ́ pọ̀ lọ ó mọ̀kàn wa balẹ̀ nílé iṣẹ́ ìpẹ́ nífẹ̀ẹ́ wa. Kí mọ́ wàá tàn yín. Nta àjọ gbéyàwó lónìí. Bẹ́yìn bá gbọ́ ẹ fi ọ̀rọ̀ ayé arákùnrin sàríkọ́gbọ́n. Òun náà ó wàá yánú mọ̀ràn àti yín làwọn bábá wa mọ́nímọ́ní ìyá wa mọ̀yànmọ̀yàn sí pé ẹjẹ́ á fi náà ọgbọ́n ràn náà ọgbọ́n. Kínú ọgbọ́n ó le jù síwájú o ẹni tó wá gbọ́ tó lẹ́nìkan ò gbọ́n òun náà làgbọ̀ ju bábá gbọ̀ndù ìmọ̀ tiyín ọgbọ́n tiyín ìmọ̀ tiyín èrò tiyín àbá tiyín àmọ̀ràn tiyín lè mí lò lórí ètò. Arákùnrin kan ló pè mí lọ́sẹ̀ tó kọjá sololo. Wọ́n ní sẹ́ bàbá ẹ̀ fúnra là ń bá sọ̀rọ̀ mo lójú òpó bàbá ẹ̀ fúnra náà lẹ́wà. Wọ́n ní báwọn ti ń pè mí he wọ́n ní iná kan mọ̀ ń jà wọ́n lábẹ́ aṣọ táwọn sì fẹ́ jẹ́ kí n nà ń bẹ̀ fáráyé. Mo ní ẹ̀sìn àwò àmọ́ ẹjẹ́ àjọ fojú rinjú o bàbá fojú rinjú àlòkóòtọ̀ ẹ wá sọ́dọ̀ wa kájọ sọ̀rọ̀.
won wa so office wa lo to a si jo gbegege ati takanda lowe mo ko gbogbo ti won so ki lo n ta so na ni pe ngba ti won ma ko ri oro ti won mu wa fun din lori eto efunra fun ti toni wa ni mo pe ni yawo ti mo fe nsu loka lati enu alagba Adewale Johnson ni o ni yawo ti mo fe nsu loka baba ki lo n to sele baba so pe nikan fe yawo nsu loka nle Yoruba awon mo je so ma wo pe su melo nsu melo oka yawo te eyan fe to lo odo ba le nle won ti won gba boya omo e pe alare ni won ta won gba jodo nla nu gba boya pa ajisa ni won ti wa ta won gba ransin eran ti won gba odo ba le ti won gba owo baba gbo owo iya gbo owo omo ile o yin o ni won pe ni yawo ti won fe iyawo alarede won ni yawo awon ngba ta won fe se gbe yawo re won ni sele kan sele tori pe ki se ilu awon ni awon ti fe yawo iyawo ta won fe yin so mo ilu awon bi pe ke eyan ojo mo le sa ko lo fo mo Logun state e mo pe ngba ti won ba se gbe yawo ale ejo iyawo ko la ni won ti lo le won wa bi ti won de si ibi ti won ti dana ibi ti won wa fa won alejo won si oko iyawo yi alagba Adewale Johnson lohun se be looto o lo nlo ilu yi lale o ko la ti won se gbe iyawo o lo reti iyawo on titi bi ta won de si awon ori iyawo pa won ba ti pe iyawo o nbo o nda won kan lohun ni o o nbo o awon molebi awon ta won koko lati lu awon lodu awon iyawo awon gbogbo won ni won complain bi asa awon olubibo ti won so pe ah ki lohun to se iyawo re o yo ko yoju si wa ko wa ki wa won laaro ojo tawon o lo soosi ti won o lo fa iyawo foko aaro ojo won lawon o se baba gbo iya gbo se ti mo ti won o dana laaro bo ba si di bi owo agun mewa won o lo le ijosin won nigba tawon de abe tent tawon o ti si gbe iyawo lawon o to ri iyawo awon lawon wa binu kilo iboro lo latana tawon ti ri oyoju sawon molebi awon won lo ti iyawo awon so ni pe o mo pe bi àwọn àlejò ti wo òun lọ́rùn ló wo àtò náà lọ́rùn wọn ní báwọn ti dáná tán làwọn ò tún rí ìyàwó ilé ìjọsìn làwọn tó padà rí mo ní bàbá kí lohun tó wá ṣẹlẹ̀ gan wọn níbi táwọn ń lọ rèé wọn nígbà táwọn ṣègbéyàwó tán lu ìyàwó àwọn àwọn tán báwọn wá padà sílé àwọn àtìyàwó àwọn padà sílùú táwọn ti ń ṣiṣẹ́ mo ní bàbá ó tó bí ọdún mélòó tẹ́yìn àtìyàwó yìí ti ń wọlé wọ̀de kó tó di pé ìdájọ́ ìgbéyàwó wọn ló lé lọ́dún kan mo ní mo ti di nǹkan tí mo fẹ́ kì mú bẹ̀ kì mọ́ tàyín wọ́n padà síbi tí wọ́n ti wá lóòótọ́ àwọn tí wọ́n bá wọn ṣègbéyàwó ń kálukú padà ṣé bọ́kọ bá ti mojú aya táyà mojú ọkọ àwọn alárinà tí wọ́n bá wọn débi ìgbéyàwó wọn ó padà ní wọn ò sì ní bá wọn wọ ẹ̀wù lóòótọ́ wọn padà ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ lẹ́yìn pípadà àwọn ẹ̀gbọ́ ẹ wo ojú tẹ fi ń wò mí kò kúkú ní di bùkátà tẹ ẹ máa náwó lé èyí tẹ fi ń gbọ́ mi lórí ètò ẹ̀fúnra kò ní di bùkátà o tó fi jẹ́ pé bẹ́ẹ̀ ti làálẹ̀ báyìí lẹ́ẹ̀ fi máa ríran kò sí ìdíyelé tẹ́ làálẹ̀ tí wọ́n ó ṣẹ̀wọ́ tẹ ní lè pajú ẹ̀jẹ̀ sàmí lórí ètò ẹ̀fúnra náà lẹ́wà mo ní gbogbo Yeah.
ti mo fi silekun iwo lo re ti mo ko ina aye je ko jo kini mo ni ti mo le mu wa o mo wo le ni o baba olorun e ka bo lori eto efura na le wa eni o ba loluba kuba ti ma ro awo ni raju aide un ta papo ri ta le to ni beyin ba sese n dara po meto yi la pe ni iyawo ti mo fe su loka latenu alagba adewale johnson won ba mi soro bi baba ti soro lo laagun e je mo pe agbalagba ti sare inu eku bi o ba nu to le nkan le won tu pere pere oro kale won pa bi won yo bi dun won si yo fun tu abe won tu su de sale koko fun mi ngba ti won soro yi mo ni baba ki lo n to sele gan pato won ni mo je mo pe ngba ti iyawo ta won fe su loka e ti dele awon lodi pe ka won ma ra won ati yi si orisirisi lori ero ba ni soro re bi e pe mo gbadun e gan o asiko gba ti mo n gbadun e lo wa gbe kini ohun lo won ni ki se nikan ki se eyan meji ki se meta ki se merin ki se marun won ni bawon ba ti bi ni o ma so pe awon tawon ti jo fera won gba kan ri won lati ejise kan tawon wa ri to se won kaye fe ni pe njo kan la won kan wa wo atejise nbe lenin kan so pe ah lálẹ́ ó kọ̀ la tó ṣègbéyàwó eré tá a jọ ṣe gbẹ̀yìn gan yín ò ní ń jóyún o tó ti yé yín tòmítò yìí ò táwọn jọ ṣe lálẹ́ ìgbéyàwó kọ̀ láṣẹ ẹgbàgbé pé alàgbà adéwálé jọsìn ní ó kọ̀ la làwọn ti dé sílùú ìyàwó àwọn níjọ́ táwọn ó ṣègbéyàwó tí ìyàwó ò sì fara hàn tí ò kí mọ̀lẹ́bí tó yẹ pé ibi ìdáná ló ti padà wá pàdé wọn láàárọ̀ ọjọ́ tí wọ́n sì wẹ́dìn wọn láti ìgbà náà lọ́run rèé o làwọn ti wá rò pé irú ìyàwó wo làwọn fẹ́ la fi pàkúrí ìtàlẹ̀ ẹ̀tọ́ ni pé ìyàwó tí mo fẹ́ ń su lọ́kà kì í mọ́tàn yín alàgbà adéwálé johnson wọn ní nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé ìyàwó àwọn lòun lọ sílùú àwọn àwọn sì sọ pé kí lohun tó fẹ́ lọ sí ó pẹ́ tó ń ti rí ìyá àwọn ń gbẹyin wọ́n lẹ́nìkan sì wà bí ọ̀rẹ́ àwọn ń lu ibi tí àwọn ti lọ fẹ́ ìyàwó tó yẹ pé nípasẹ̀ rẹ̀ làwọn fi mọ ìyàwó àwọn gan wọ́n ní gbogbo ògbà ló máa ń sábà sọ̀rọ̀ ìyàwó àwọn ẹ̀ fún pé rìnrìn ò mọ́ wọ́n láwọn ò sì gbàgbọ́ ọlọ́ba di ìgbà tí ìyàwó àwọn lòun lọ ìlú àwọn àwọn dágbére báńkì mọ̀mọ́ o àwọn fún lówó àwọn ní bankero báyìí fún ọmọ torí pé bàbá ìyàwó àwọn ti ṣaláìsí wọn ń mà ìjọ kejì tí ìyàwó àwọn kú òlu táwọn ti ń ṣiṣẹ tó dèlù tiwọn lọrí àwọn tó wà ń lu wọn ìwà pe àwọn pé adéwálé nǹkan kan ṣẹlẹ o so mọ pé ìyàwó rẹ ò sílé òun mọ ó lọ kí mọ̀mọ́ ni kì í ṣe mọ̀mọ́ ló lọ kí o bàbá kan wà ń lu tí àwọn wà yìí nílùú ìyàwó àwọn ẹ tó yẹ pé ìyàwó rẹ ti ń fẹ tipẹ bàbá rẹ ti dàgbà kò níyàwó mọ kó tó di kó pàdé ìyàwó rẹ ti jẹjẹ fún mi pé òun fẹ bàbá rẹ mọ ilé bàbá rẹ ló wà títí ń dáná títí ń ṣe bẹ títí ń ṣe bí lọkọláya ńgbà tó ti dé kò dọdọ mọmọ rẹ ó kàn kí mọmọ ló padà lọdọ bàbá rẹ aláwọn wá sọ pé lọni kò jẹjẹ bẹẹ pé ìyàwó táwọn fẹ su lọkà ní òtú máa tọ bàbá kan lọ ní lọ máa ṣe bí ìyàwó lọdẹ ẹ aláwọn gbéra ó dibẹ wọn ní ìgbà táwọn ó débẹ ilé tí bàbá yìí wà kò ju bí àdúgbò kẹrin sílé ìyá ìyàwó àwọn ẹ àwọn débi àwọn kí ìyá ìyàwó àwọn dà oníjọ tó ti wá ló ti lọ àwọn sì kò rí àwọn débi àwọn bá ìyàwó àwọn lóòótọ àwọn bá bàbá yìí tọ ó ti dé láàádọ́rin ọdún ọ̀rẹ́ àwọn wá sọ báwọn pé ó rí báyìí bẹ́ẹ̀ni bá sọ pé iná ń jó lórí omi sọ pé kí n kéwu rẹ̀ wá wọn láwọn wá rò títí kí ló ń táwọn òfin tẹ́yàwó àwọn lọ́rùn sóhun ni sówó ni sóúnjẹ ni
gbogbo nkan mẹta teyan fi n tọmọbirin lọrun ta to n fi kẹrin le lawọn si ẹni kini kẹta owo ounjẹ ẹyin lẹsọ kẹta ifẹ lemi mọ n kẹrin ẹ ki mọ tẹyin alàgbà adéwálé wá wọn dáwọn oríta mẹta ti ń dààmú àlejò ìyàwó àwọn ń bẹ àwọn àwọn bí ìyàwó àwọn kí lóhun tó tún wá lọ sọ́dọ̀ bàbá ó sì ṣàlàyé pé gbogbo bóun ti ṣe wẹ́dì kò sẹ̀yìn bàbá ọ̀hún o pé wọ́n bọ owó tóun ná bí wẹ́dì bàbá yìí ló kó kalẹ̀ kóun tó pàdé alàgbà adéwálé bàbá yìí ló jẹ́ bàbá aláàánú òun alàgbà adéwálé wa ń bi mí léèrè pé ṣé kóun ó gbà ìyàwó òun padà ni àbí kóun sọ kóun ò fẹ́ rí mọ́kó kúkú lọ bá bàbá pé bàbá fágbò bàbá fégún lágbò à ń jọ̀wọ́ rẹ̀ tókuntókun ni ẹ̀yin kọ́ èyí mọlẹ̀ tí ń gbọ́ mi mo níṣẹ́ ẹ̀ tí ì sùn ẹ lọ́run pẹ̀ pẹ̀lú àkókò ìkọ́kọ́ á gbọ́dọ̀ jọ gbádùn ètò afunra ni à á jọ gbádùn rẹ̀ náà ni ẹ gbọ́ ilé ayé rẹ o ìrìnàjò wo lẹ̀yìn rìn tẹ́ ẹ̀ fúnra apá abo ní ilé ayé ti fẹ́ wọ́ tẹ̀yìn ò fúnra sí i ṣé gbogbo ohun tó ń nọ́kọ́ ni wúrà kìí sì ṣe gbogbo ohun tó ń pọ́n báyìí ní jó níbí iná ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi ń gbètò ìmúretí àtẹ̀jíṣẹ́ yín fálàgbà adéwálé mo fẹ́ jẹ́ kẹ́ gbà wọ́n yànjú bẹ́ẹ̀ tí ń fọ̀rọ̀ ayé tiwọn tẹ́ fi ń sàríkọ́gbọ́n bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ pè mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó dó sórí ẹ̀rọ móhùnmáwòrán yín náà ni kẹ́ fi pè mí ó pẹ́ ta alẹ́ ẹjọ́ ajé ń sì láǹfààní láti kà ẹ wò ó ṣe pásò fúnra pásájáná àjò fúnra àjájì bó nílé ò bá fun lólè ní òkò ibi akiri ìgbé ayé bá dọrùn kan ni ó sọ bá sì fokùn sí o bẹ́ẹ̀ ìyá ayé bá ti mọ̀ bá ti ṣe ń fò bàkẹ́bàkẹ́ títí láti sọ̀kú rẹ̀ o inú ilé lẹwà ẹ̀ máa fúnra wọn ní bàbá jí ẹ wá wò ó pé ẹsẹ̀ kan tóbi jẹ ẹsẹ̀ kan lọ ẹ ní òdùn ẹlẹ́ẹ̀ẹ́ fúnra sí ẹ jẹ́ fúnra bẹ́ẹ̀ bá fẹ́ jáde lọ bí iṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì ẹ kàn wo táyọ̀ ọkọ̀ yín kẹ wò bóyá àwọn bóòtù ọ̀hún pé nípa bẹ́ẹ̀ fi ń fúnra ni bẹ́ẹ̀ bá fẹ́ sùn sí yẹ̀wù lálẹ́ ẹ wo àwọn fèrèsé yín sọ wà ń títì káwọn àti láàbí ó mọ̀ gba bẹ̀ wọlé nípa bẹ́ẹ̀ ti ń fúnra ni o ilé ayé yìí ìrírí ayé kan ọ̀ràn mọ́ bí kò sí gbogbo owó máa fúnra ọlọ́run ló máa dúró jà bá a bá gbọ́ òòràn gẹ̀gẹ̀gẹ̀ à á fàwọ́ rẹ tì síbi kan ni o nítorí wípé bí n bá lọ lé orogún ilé ògbàràta ìran agbèsè tó di ilé aró àlùkòsè tó di ìlú òkòsùn lékeléke gbéra pa ó di ìlú òkẹfun orúkọ tèmi ò yípadà ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín lèmi ọlọ́run ló wà lórúkọ tèmi ń jẹ́ adúró ìjàmbá tó bí mi lọ́mọ jesu sèré onílé obì wp worldwide inspiration presenter àbó olóyè tuntun bí aw baba amásàwò ní ọ̀f africa lórúkọ ẹni tó wà nídìí ẹ̀rọ tí ń koná mọ́ bètò yẹn fófin lu bàlà bí ọbẹ̀ ńlá lásìkò tó fi gún bí dòdò ẹ̀fọn ẹni tó sì adédòkun pẹ̀lú ọlá ọláwọlé àjọṣiṣẹ́ ìdíbi pẹ̀lú ògbó ọlọ́ lórúkọ àwọn lọ́gàálọ́gàá ń lè iṣẹ́ tá a wà abn tv news in ní texas tóbi lórílẹ̀‐èdè nàìjíríà nípínlẹ̀ ọ̀sùn lu òṣogbo lórílẹ̀‐èdè nàìjíríà ni mo ń sọ fún yín pé gbogbo ilẹ̀ kí ẹ̀ tẹ́ ẹ bá wà ẹ máa fúnra. Yehova ti bá mi ṣe o, ìka ayé fẹ́lẹ́. Ọjà ẹ mú ẹ. Dr. Group on the beat.